Gbogbo Canada ńkọ́ sà. Olúwa ṣe. Ẹ bá mi dárúkọ yín fún ara yín fáwọn tó ń wò wá tó ń gbọ́ wá. Babatunde Ali. Ẹ fi dókítà sí i. Ali. Ìwádùn láti gbàgbé lálejò ní Prince FM Radio. Ilé rí sí wẹ́dà bíbá yìí pẹ̀lú ti Canada. Bíbá yìí tutù gan. Ó wọ̀m dáadáa. Ṣé ti fi lẹ́ láìkì jù ní àbí ti bẹ̀rẹ̀ lẹ́ láìkì jù? Dúpẹ́ ìwádùn láti gbàgbé lálejò. Ẹ̀yin ni olùdásílẹ̀ Future Mind Development Initiative. Ìgbà wo la dá sílẹ̀? 2008 ni dá sílẹ̀. Kí ni nǹkan tó fà tẹ̀lé dá sílẹ̀ sí? Wá ṣe program kan nígbà yẹn pẹ̀lú àwọn colleagues ní àjọ parapọ̀ láti wọ́n wá láti US. Some of us were also from Nigeria. Ṣe àwọn programs of the state of Lagos State. Okay. After that medical mission, I think there's a system program. There's a grassroots education mission. They come out, come up with mobile provide more last year, provide more shape. So,